òní lọ́jọ́ ayọ̀ rẹ àwa bá ọ yọ̀ a bá ọ dúpẹ́ fádániwáyé ọba lèwí lè ṣe tó mú kójú rẹ tún rọ́dún èyí láyé àti láàyè adéṣàwà aya ọ̀jẹ̀dìran aya wọn lẹ́dẹ̀ẹ́ màpó àrógun ọmọ ajílàlà ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin àjọkẹ́ adé orí rẹ̀ àpérè o ìṣẹ̀dá rẹ̀ àpésìn orí rẹ̀ àjíkẹ́ orí rẹ̀ àjíkẹ́ òkú ọdún lónìí ó ti kú àṣeyẹ ọdọọdún láàárọ̀ rọgbọ ọdọọdún láàárọ̀ àwùsà ọdún òníkọdún ká má lè rọmọ obì lórí àtẹ ó ti ṣọdún èyí ó ṣẹ̀mí sí i láṣẹ lọ́wọ́ bàbá òkè adéṣẹwà àjọkẹ́ adé o bẹ́ẹ̀kì ló ní kí n wá bòǹkì ọ̀bí ológun kẹ́kẹ́ o ẹni tó mọ rírì rẹ ló ní kí n wá bòǹkì ọ̀bí ọlọ́gbọ̀n àbàjá ó ní kí n kí ọ ní kéje gbẹ̀jọ kí n tún bá òrèlé àwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ Erin mo jẹ́ ọmọ olówe ládàgbà ọmọ igi kan tó yá dínà lẹ́rìn ní pópó olówe ọ̀kan yá dínà oko ọ̀kan yá dínà odò ọ̀kan tó kù ló yá dínà nílé àná kò jẹ́ kẹ́rú ẹlẹ́rìn ó lè roko kò jẹ́ kí wọ́fọ̀ ẹlẹ́rìn ó lè rodò kò jẹ́ kí bàbá ẹlẹ́rìn ó lè yẹ̀nà gbogbo wọn ni wọ́n ń sáré níjọ́ ọjọ́ sí wọn láwọn ń gbọ́ kínní kan dún wìrìwìrì lọ́rùn igi ọgbọ́n nu mo múra ẹṣin nílé bàbá tó bí ọlọ́mọ ọ̀pọ̀ ìmọ̀ràn mo múra àgùntàn ẹ̀yin lọ́mọ ìmọ̀ràn ènìyàn ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́nìkan gbà nílé yín asán ló já sí ìmọ̀ràn tẹ́yìn bá dìjọ gbà gígún ní gún ẹ̀yin lọ́mọ láláso kèrègbè yín tó so lókè bí àdúdàgbà ẹ̀yin lọ́mọ ojú òní pọ́nni títí káfẹ́ rúmalé o ojú òní pọ́nni káfà làpàrọ̀kà ojú òwà ní pọ́nni títí káfà búrò ẹni ṣaya sàn án nìyàn aróòjì ẹlẹ́rìn mọ̀tà tó ti kókó olówé wá ẹni ẹ̀rín gbàgbàgbà tí ò lè gbà tán igúnnugún ní gbolúwa rẹ ǹlẹ́ o ọmọládé ṣolú ẹ̀yin lọ́mọ bí ṣòkòtò pọ́ṣù mẹ́fà nílé aláró gbọ́dọ̀ rẹ ṣòkòtò wọn ò gbọ́dọ̀ gbọ̀n dànù ọmọ wágún ẹ má wẹ̀rìn lójú ogun èèyàn tí ò wẹ̀rìn lójú ogun ẹ pé ó wọ́pọ̀ ọdẹ ẹ wọ́ fà bàbà kẹwàá bò á ṣíborí kẹwàá sùúrù tí wọ́n fi ń hun mọ́ lójú ogun ẹni ẹ̀rìn mọ̀jẹ́ bá taláfà bí ò bá kú bó bá dọjọ́ ọdún ẹ pé ó torí wáwé lọ bí iṣu ẹni ìmọ̀dún ẹlẹ́rìn bá fọwọ́ bàbí ò bá lóyún àjẹpọ̀mọ́ ló tán lára olúwa rẹ. Becky mama treasure àti testimony ló ní kémi yorùbá wù mí wá bóun kí ẹ̀ ní òun àtàtà ó ní onínúure ó sì tún ní wàáre afúnimáṣìrègún niyán olówó tí ń fowó ṣàánú tí kì í fowó ọlágbáni lójú ó ní ọ̀gá tí wọ́n fi ń tọrọ ọ̀gá niyán ó ní kí n kí ọ wípé ó kú ànáwọ́ sí òun ní gbogbo ìgbà ó wá ní kí n ṣàdúrà fún ọ pé o ò ní pọdún jẹ o ò ní sánkú bó ti wù kó o pẹ́ láyé tó o ò ní fọwọ́ rẹ gbọ́mọ sí ijó àjùmọ̀jó ò wá ní díjó ìwọ nìkan o ò ní fòṣì lùgbà orógbó ló ní kó o gbọ́ obì ló ní kó o bí kú dànù èṣù wá ní ìyálé rẹ ó ní agara owó ò ní dá ọ láéláé ilé iṣẹ́ rẹ ò ní jóná o ò ní faragbà wẹ ọdọọdún ni láǹso lógúnlógún ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n bó bá wá dàmọ́dún ó lè sí i nínú owó nínú ọlá nínú ọlà àlàáfíà pẹ̀lú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ni ó ní kí n kí ọ wípé happy birthday to you long life and prosperity ni yóò máa jẹ́ tirẹ̀. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.